Ìtọ́ ni ogun wà. Torí ta bá máa sọ̀rọ̀ àwọn èèyàn máa sọ̀rọ̀ nípa ogun. Ṣùgbọ́n èyí tí àwa gangan fi ọwọ́ ara wa fà ló ń jóun. Ta bá sọ̀rọ̀ nípa ìlọsíwájú àti àṣeyọrí, ìwọ gẹ́gẹ́ bí obìnrin títayọ, o gbọ́dọ̀ wá gbogbo ọgbọ́n àti gbogbo ọ̀nà láti mọ bí ìwọ àti ìdílé rẹ yóò ṣe tètè ní àṣeyọrí, pàápàá jùlọ fìsọwọ́pọ̀ pẹ̀lú ọkọ rẹ. Àwọn obìnrin mìíràn máa ń ṣe àṣìṣe wípé kò dára kí obìnrin kó sowọ́pọ̀ láti tó àwọn ọmọ, bóyá ń fẹ́ sanwó iléèwé tàbí bóyá àsìkò ọdún a fẹ́ raṣọ fọ́mọ. Àṣìṣe ni o, àṣìrò inú. Nítorí wípé wọ́n ní ká fi ọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Tí a bá lọ wẹ́nu ìwé Genesis, nígbà tí Ọlọ́run dá Ádámù, ó ní kò dára kí ọkùnrin nìkan kí ó dá nìkan máa gbé. Ó ní èmi yóò ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún. Ìdílé tí ìṣọ̀kan, ìfọwọ́sowọ́pọ̀, yálà nínú ètò ìsúná tàbí nínú ohunkóhun, nínú àdúrà gbígbà tàbí nínú ìyànjú pàápàá fún ọkọ rẹ tó bá ráyè fún ìdílé rẹ dáradára. Wọ́n rí pé ìdílé yìí yóò tètè ní ìgbéga, wọ́n á tètè progress. Ní kété tí Ádámù rí, ẹ má gbàgbé pé náà ló sọ wípé ẹran ara mi ni èyí, egungun nínú egungun mi. A pè ní olùrànlọ́wọ́. Ọlọ́run fúnra rẹ̀ lódìdí pé wá ní olùrànlọ́wọ́ fún ọkọ wa, fún àwọn ọmọ wa, fún ìdílé wa. A gbọ́dọ̀ lu ọgbọ́n wa, ọpọlọ wa, àkókò wa, gbogbo ohun tí a ní láti ṣiṣẹ́ olùrànlọ́wọ́ yẹn láti tètè mú kí ọkọ kó ní ìgbéga. Bí ọwọ́ rẹ bá jí pépé sí owó, ó possible bẹ́ẹ̀ kó ṣe pé ọwọ́ ìyàwó á gbé pẹ́lí sókè ju ti ọkọ lọ. Má sọ pé tìtorí ẹ̀ pé tọkọ rẹ náà bá ti jáde lọ ṣe, ìyẹn ni wípé ọjọ́ alẹ́ rẹ ló fi ń ṣeré yẹn. Wà á rántí pé ìgbà kan ń bọ̀ tó ṣe wípé ojú bíà yóò máa sun omi tí èèyàn ò sì ní sunkún. Àgbà ló ń jẹ́ bẹ̀. Ọ̀pọ̀ ló ṣe pé ó dàgbà ó di arúgbó tó yẹ kó máa jẹun ọmọ. Ṣùgbọ́n dàbí ẹni pé àwọn ọmọ wọ̀nyí ní ọ̀dájú nítorí àwọn ìwà tí ìyá wọn ti hù nígbà tó wà ní kékeré. Gbogbo ohun tí à ń ṣe ni àwọn ọmọ wọ̀nyí sì ń rí. Gbìyànjú láti sa ipá rẹ. Jẹ́ kí àwọn ọmọ wọ̀nyí mọ̀ wípé o gbìyànjú èti o lè ṣe. Jẹ́ kí ẹlẹ́dàá wọn mọ̀ wípé òun wà ìlọsíwájú fún bàbá wọn. A máa rí wípé bó ti wù kí obìnrin kó ọmọ má yà tó, nígbà tó bá padà yá, àwọn ọmọ wọ̀nyẹn wọ́n á padà sọ wípé bàbá wọn náà ni wọ́n á bèrè bàbá wọn. Ọlọ́run ti ṣẹ̀dá rẹ̀ bẹ́ẹ̀. Nítorí náà ìwọ gọ́gẹ́ bí obìnrin, má kẹ́gbẹ́kẹ́gbẹ́ tó lè ba ayé rẹ jẹ́, má bẹ ẹni tó lè dalé rẹ rú rìn. Ẹni tí yóò fún ọ ní ìmọ̀ràn tí kò ní ṣe àǹfààní fún ọjọ́ alẹ́ rẹ, má bá rin. Yẹra fúru ènìyàn bẹ́ẹ̀. Fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìdílé rẹ nípa ti ara àti nípa ti ẹ̀mí. Agídí ọ̀ràn tí à ń sọ yìí. Mo sọ̀rọ̀ lórí obìnrin títayọ. Má fi ebi pa ọkọ rẹ. Tí oúnjẹ ìta bá ti dùn mọ́ ọkọ rẹ, àti jẹ oúnjẹ inú ilé á di ìṣòro fún ẹ, fún ọkọ rẹ lóúnjẹ lásìkò. Nínú àwọn nǹkan tí o ní, gbìyànjú láti mọ èyí tí ọkọ rẹ fẹ́ràn lára rẹ jù, bí aṣọ, bàtà, tàbí oúnjẹ àti orin. Ní ọjọ́ tí inú ọkọ rẹ kò bá dùn tàbí pé ọkọ rẹ ń bínú sí ọ, lo lára nǹkan náà láti dá ayọ̀ àti ìfẹ́ rẹ padà sí ọkàn ọkọ rẹ. Kọ́kọ́rọ́ ayọ̀ ni èyí jẹ́ fún ìdílé rẹ. Gẹ́gẹ́ bí obìnrin títayọ tàbí tó fẹ́ tayọ, má ṣe bá ọkọ rẹ ja ìjà ìgboro. Ohunkóhun tó wù kí ó ṣe, ní ìpamọ́ra fún ọkọ rẹ, kí ẹ̀yin méjèèjì jọ délé ná. Má lọ bá ọkọ rẹ jà nílé àlè, má tilẹ̀ bá àlè ọkọ rẹ jà nítorí ewu tí ó wà níbẹ̀. Nítorí ẹ̀mí ara rẹ, ti àwọn ọmọ rẹ tí o bí fún, àti ti ọkọ rẹ pàápàá, má mú orúkọ àlè ọkọ rẹ lọ sílé olóògùn nítorí ewé a máa sunko. Ṣùgbọ́n dojúkọ nínú àdúrà àgbàṣẹ́gun. Fi ẹjọ́ ẹni tó fẹ́ da ilé rẹ rú sun Ọlọ́run ẹlẹ́dàá. Fà á lọ sí kọ́ọ̀tù Ọlọ́run pé àwọn ogun Ọlọ́run tí kò láàánú lé lórí. Gba àdúrà pé kí ọgbun Ọlọ́run ọ̀run kó ṣe ìdájọ́ tí ipa wòlíì tàbí alágbára ayé kan kò ní lè ká fún. Ṣùgbọ́n ìwọ náà fúnra rẹ má da ilé onílé rú o. Má gbógun ti ọmọ ọlọ́mọ. Má ro ibi sí ẹnìkankan nítorí Ọlọ́run ọba, ọba ẹlẹ́sàn ni. Psalm 94:1. Ìyá ọmọ tòótọ́ tàbí obìnrin títayọ, kọ́ bí a ṣe ń dáríji ni. Dáríji ọkọ rẹ lójú àwọn ọmọ rẹ.
je ki omo re ko eko rere lara re pon oko re le loju gbogbo eniyan dishi ti o je abo onje oko re ma fi se alejo ore oko re any type to wu ki o ma lo ninu ile re gbinyanju lati separate eyi to je ti oko re soto fun idi eyi oko re yo mo pe o fun o ni owo honor your husband ma fi owo si gba nkan tabi fi fun oko re ni ohun ko ohun bi apere owo tabi pe o fe gbe onje sori table ma se pelu owo osi I mean left hand o ma mu osi ba okunrin gbiyanju lati mo okan oko re ohun to fe ati ohun ti ko fe oni lati se awon kan wonyi ki o le fi han gege bi obirin ti tayo lawujo fi asise re ateyin wa han awon omo re je ki awon omo re mo awon igbese ti o gbe ti ko dara ati ipalara ti o ni ninu awon igbese naa ma tiju rara ni lu awon oro wonyi lati gba awon niyanju ki awon naa ma ba gbe iru igbese be nipa be iwo gege bi obi rere o ran ojo ola re ati ti awon omo re lowo ni gbogbo obirin ti o n gbo oro mi yi fẹ́ràn ìyá ọkọ rẹ bí ẹ ṣe ń yọ ìdá mẹ́wàá ohun gbogbo tí ẹ bá ní fún olúwa bẹ́ẹ̀ ni kí ẹ máa rántí yọ ti àwọn òbí ọkọ rẹ àti òbí ti ẹ gan náà ìyá ọkọ rẹ ìbá máa fò lọ́sàn-án gbìyànjú kí o fún ní ẹ̀tọ́ ẹ kí èpè àdàbí má bàa já ẹ tí o bá jẹ epo àti ata ẹ iṣẹ́ búburú kò ní lè jẹ́ fún ẹ kọ ọmọ rẹ obìnrin bí a ti ń jókòó nínú ilé àti láwùjọ jẹ́ kí àwọn ọmọ rẹ mọ̀ pé ó ṣe dandan láti dáàbòbò ìhòhò wọn fún ìdí èyí yóò ṣòro fún wọn láti wọ aṣọ oníhòhò kọ wọn láti kékeré wá òwe yorùbá sọ wípé ilé la ti ń kọ ẹ̀ṣọ́ ròde àti kékeré la ti ń pẹ̀kan ìrókò bá ọmọ rẹ wí lásìkò tí ó ní ìtumọ̀ òwe orí kẹta ẹsẹ̀ kìíní sí kejì ọmọ mi má ṣe gbàgbé òfin mi sì jẹ́ kí àyà rẹ kí ó pa òfin mi mọ́ the first time or day tí ọmọ ẹ bá ti hu ìwà tí kò dára láìpẹ́ ó mú nǹkan tí kìí ṣe tiẹ̀ ó parọ́ bá wí gidi gan ni jẹ́ kí ó mọ̀ pé ohun tó ṣe kò dára jẹ́ kí ọmọ rẹ mọ̀ pé inú rẹ kò dùn sí nǹkan tó ṣe lẹ́tà kó pe ọmọ yẹn bí léèrè ohun tó ṣe tó fi bá wí bí ọmọ ẹ léèrè pé ṣé ohun tó ṣe dára so àwọn ewu tí ó wà nínú ohun tó ṣe sọ fún ọmọ rẹ pé o fẹ́ràn rẹ gan ni fi ìfẹ́ hàn sí ọmọ rẹ ṣùgbọ́n sọ fún pé ohun tó ṣe tí kò dára yẹn o fẹ́ you father support your wife allow your wife to discipline the children and support her oh excellent woman fi àpẹẹrẹ rere lélẹ̀ nínú ilé lójú àwọn ọmọ rẹ má jẹ owó ọkọ rẹ lójú àwọn ọmọ rẹ má tilẹ̀ jí owó ọkọ rẹ rárá ni fi àdúrà ọgbọ́n ọlọ́run àti ìwà pẹ̀lẹ́ pẹ̀lú sùúrù gba ẹ̀tọ́ rẹ lọ́wọ́ ọkọ rẹ jẹ́ kí ọkọ rẹ ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni kì í gba ọkọ wọn láàyè tàbí bàbá ọmọ wọn láti bá ọmọ wọn wí dáadáa proverbs 29:15-17 only the rod and reproof give wisdom but a child left himself brings shame to his mother ọmọ tí a bá ń bá wí ìdùnnú ìyá rẹ ni o ṣùgbọ́n tí a bá ti jọ̀wọ́ fún a dójú ti ìyá rẹ nígbà tó bá yá discipline your son and he will give you rest verse 17 yẹn tó ọmọ rẹ yóò sì fún ọ ní ìsinmi yóò sì fún inú dúdú sí ọ lọ́kàn ẹja gbígbẹ kì í ṣe é ká bẹ́ẹ̀ sì ni pàṣán àárọ̀ kì í ṣe é lò lọ́jọ́ alẹ́ nítorí náà tó ọmọ rẹ lásìkò ẹ wo ìdílé tí kò sí ìṣọ̀kan nínú rẹ yìí ìyàwó kò ní ìgbẹ́kẹ̀lé nínú ọkọ bẹ́ẹ̀ sì ni ọkọ kò ní ìgbẹ́kẹ̀lé nínú aya rẹ àti àwọn ọmọ pẹ̀lú ní ọjọ́ àfiyèsí kan ọkùnrin yìí tí ó jẹ́ pensioner láti bí oṣù mẹ́fà tí kò rí owó gbà ṣẹ̀ṣẹ̀ rí owó oṣù méjì gbà tí ó jẹ́ 40,000 naira ṣùgbọ́n nítorí pé kò sí ìṣọ̀kan nínú ìdílé wọn àti pé bàbá kò fọkàn tán ìyàwó rẹ̀ ó mú kí bàbá yìí gba owó yìí tó sì kó sí àpò ṣòkòtò
baba wo shalanga latrine lati se igbonse ki baba bo sokoto ni envelope owo yobo ki baba to sare dide ese baba ti gba owo sinu pit toilet 200 naira pere ni baba ri mu leti toilet ni oru si aro ojo keji ni won gbe baba lo si ile iwosan abajade ayewo ni pe baba ti ni eje riru gbogbo eyin olugbo mi e wo ibi ti etan ba idile yi de gbogbo obirin to ni anfani lati gbo mi gbiyanju ki gbogbo omo to ba bi wa ni isokan lo ogbon ati ore ofe ti olorun fun e lati mu ki ife egbon wa lokan aburo ati ife aburo lokan egbon ma daarin awon omo re ru tori ojo ale re mo lori ofe yi lati ya si odo eyin iranse olorun eyin baba ninu oluwa mo ki yin o nitori ise ni en se ki oluwa ki o tubo ma ran yin lowo sugbon lori oro idile yi ti an so nipa re opo ko kiye sara to labe akoso ko ohun to wu ko le de ko to si iranse olorun lati so fun oko iyawo pe o gbe egun ile egun tabi so fun iyawo pe o si oko fe opo ninu yin ni o si ti se iru asise be nigbati bibeli ko fowo si ikosile ti iru igbeyawo be ba tuka oko tabi iyawo yo ma fi epe ranse si yin ti ko ba mo yin awon omo yin ko atakoro wonu ado ni o bi olorun orun ba ran anu re si won ti won ba pari ija eyin pelu yo de ni yeye loju won ko pani lerin ki omo ijo fi owo le alufa ni mu nitori aseju iyo ijo ti e da sile ko lo mata awon ile moto tabi personality yin lawujo ko wu olorun lori bi iye okan ti ati owo yin gbala ki oluwa ki o ran yin lowo lati se ohun to to lasiko ami eyin olugbo mi gbiyanju lati mu ki idile re je idile alayo pe eleda re ki o ba rin rin ajo idile re opo ni ibade ijoba orun worowo sugbon nitori aibale okan wahala ati oniruru idamu ti won la koja eyi ti mu won tori bo ibi ti ko ye ti o si ti mu won keyin si eleda won gbogbo eyin ti oro yi kan eyin ti won ti fi fiction tabi imoran odi tu idile eyin ka e pada lo wa oju oluwa ki e gbe igbesi akoni nitori ojo ale yin gege bi a se mo pe ko si igbeyawo ti ko ni kude kude ti e ninu sugbon agbara olorun nikan ni a fi n koju ipenija be idi ni pe agbejowo ogun orisi meji lo ma n wa ninu igbeyawo ogun ebi oko ati ogun ebi iyawo eyin ni ki e gba adura ki ogo majemu igbeyawo yin po ju ogun inu re lo ti ogo majemu yi ba ti lagbara ju ogun yi lo yo yori si rere nitori pe ogun ati ogo jo rin rin ajo papo ni lai si ogun ko si ogo gba adura ki ogo olorun to ni agbara ti n pana ogun darapo mo gbogbo irin ajo re laye ma di ebi irin ajo aye re ru enikeni mo opolopo lo ma so pe nitori pe awon ori eni ti yo tun awon ni school lo fa ti awon fi ju ajo re yin o sese ki o ri be sugbon iyen ki se opin emi ti ri eni ti iya ati baba pawo po to jade ni university sugbon ti ko rowo mu mo re ni to kawe gba gbogbo oye sugbon ti ko le da un rere kan se be ni mo ri eni ti ko ri eni kankan to rara yala ni ile iwe tabi ni ekose be ni o se rere laye fun idi eyi iwo gege bi omobirin tabi iyale ile ma gbe ebi irin ajo aye re ru enikeni mo forget about the past cheer up and take a risk step my dear ese to fi ko ki se opin irin ajo re Joshua 1:6 segiri ki o si mu ayale ma ti tori ijakule tabi ifaseyin so ara re di ehana tabi ajo igboro sister o ma fi oko ale re se boyfriend
awon ogun aye re kokan reti re ni waju fi ti oluwa se akoko yo to sona yo si dara fun o aseyori saba ma njina si enikeni to ba ni emi ejo were because gbogbo eni ti won ba ti ba pade ni won gbiyanju lati so on to sele fun for that gbogbo agwa lo mo won lowo tan iru won asitun wa fi owo ara won ru ara won fun aye ki esara. You as a good mother contribute positively to the growth of your family. Mori obirin to je pe ohun lo se wahala ju lori awon omo e koda bi eni pe oko o se nkan kan rara ni sugbon ni kete ti awon omo se aseyori ti o si bere si ni dara fun won ni won yiju pada ti won bere si ni toju baba won daada won ni baba nje. Reason is this. Gbogbo akitiyan iya awon omo wonyi ko se ninu irele ati ogbon Olorun be si ni oye ti yi awon omo si wa ti iya won hu but ope ni fun Olorun orun to da si ati awon eniyan Olorun obirin yi ba je bi gbe loju awon omo re iba si tun mu awon omo re siwa hu gbogbo okan to ngbo mi mo gba adura pe eni ti ko mo se to wa ko ni raaye da wa lebi eyin iya oko dede mi lawo ohun ti e fe ki won se si omo yin obirin eyin ne ma se si omo lomo ki e to fa bere gun eni keni e se koko fi gun ara yin na se baba iyawo omo to je aladura pade to ro ojo adura gbigbona le yin lori awa egbon oko lobirin ati aburo oko lobirin e je ka ma sora tori gbogbo on ta ba se lawa na o gba pada do according to your expectation from others opa wa iyawo ile na ni a ma kanra bi igba ti aja ba nle bo lowo elomi bade bi pe si aburo oko e ba to ba fe jade atun lo ka eran to wa ninu pot obe tori aburo oko ki lo le to be mo gbọ nipa obirin to n gbe rice pamọ nitori aburu e bo to pe ni fun Olorun to ni igba ti akoko lodo to le gbade lori oba a fi dori eru aburo to n toro rice lana ma ti wa lara awon iranse Olorun pataki lorile ede yi ti a ba so fun eda kan pe oni wa lowo re e tun ba mi so fun iru eniyan be pe wakati to wa yi gangan nikan lo ni ko mo to le sele kile to su kile to mo okan eni to ni ahun o je ibudo aini ati oshi. Look, let me tell you, prayer and fasting is good but does not bring prosperity. The only way is by giving. Obey the word of God, the blessing will surely come. Giver never lack. Well, gbogbo abi amọ patapata ibi kibi to wu ki e wa ibaje no moto tabi oririn ni ati gbo ti won so oro to dapo ma adura tabi adura gangan e je ka ma se ami a o mo angeli to n koja lasiko na itumo ami ni ase edidi ohun gbogbo ti won wi be ni ko ri ṣùgbọ́n tó bá jẹ́ ìpè ni kẹ fẹsẹ̀ fẹ kẹ yẹ orí yín kúrò níbẹ̀ ẹgbẹ́ tí ènìyàn bá ti ń ṣe tí ò ṣe fi yangàn ẹgbẹ́ burúkú ni. Ìdílé tí ọkọ àti aya kò bá ti pawọ́pọ̀ tọ ọmọ àti ṣoríire àwọn ọmọ bẹ́ẹ̀ tàbí àti tètè dé ibi ògo àwọn ọmọ náà máa mẹ́hẹ̀. Kí Olúwa kí ó ràn yín lọ́wọ́ láti ṣe àtúnṣe tí ó yẹ lásìkò. Mo tún padà sọ́dọ̀ ẹ̀yin bàbá nínú Olúwa. Mo kí yín gidi gan ni nítorí iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Luke 21 verse 34 to 36 nípa kíkí èsára ṣíṣọ́nà àti gbígba àdúrà nígbà gbogbo. Kìí ṣe ohun tó bójú mu kí ọmọ ìjọ àti àlùfáà Ọlọ́run àlàyé wà lójú agbo àríyá. Kí ọmọ ìjọ jẹ iṣu àmàlà méjì, kí àlùfáà jẹ iṣu sẹ̀mó mẹ́ta àti mọ̀tínà méjì,
a to ko take away lo le mo mi mission e n ba omo joja nitori take away awon eyan ti mo bi okele alufa se to ko ti le pon iranse olorun le lati je onita ti omo ijo yo fi wa mo pe ha baba alufa feran obe egun si ki oluwa ki o ran yin lowo ki o si se atileyin yin opo iranse olorun lo wa available ṣugbọn ti won o capable awon kan capable but won wa available e jowo e je ka kiyesara awa obirin elegbe mi e je ka wo arin yen na wo opo lo wa available ṣugbọn won capable lori awon omo ati ninu idile opo si capable but won wa available alariya foshade ni won o le ba won lodo awon omo won e je ka se atunse ki olorun ki o ran wa lowo e je ka jo gba adura yi oluwa ta leni to ti tori da wa adura to sora re di ota olorun ninu aye mi ogun olorun orun e se idajo ti pa woli ati aladura aye kun ni le ka fun adura keji ofa oro ti satani nta lati pa ina ogo oluwa ma je ki o wole si mi lara oh my god time has gone hasiko wa ti lo how to so to ku di ojo miran.